Ẹ kú ilé o ẹ̀yin ọmọdé, ṣé dáadáa lẹ wà? Bí èmi náà ṣe wà, inú mi tún dùn láti darapọ̀ mọ́ yín lónìí o. Ohun tí a mú wá fún yín lónìí, òun ni àwọn oṣù ní èdè Yorùbá. Ǹjẹ́ ẹ̀yin mọ oṣù àkọ́kọ́ ní èdè Yorùbá? Ẹ mọ̀? Ó ṣe o. Ó dáa, màá sọ fún yín. Ṣé kí n sọ? Ohun tí Yorùbá ń pe oṣù àkọ́kọ́ ni Ṣẹẹrẹ. Kí ni mo pè o? Ṣẹẹrẹ. Kí ni mo pè o? Ṣẹẹrẹ. Ẹ káre láé. Ṣé wá mọ ohun tí Yorùbá ń pe oṣù kejì? Ẹ tún mọ̀? Ó mà ṣe o. Ó dáa, màá sọ fún yín. Ṣé kí n sọ? Ohun tí Yorùbá ń pe oṣù kejì ni Èrèlé. Kí ni mo pè o? Èrèlé. Ẹ káre láé. Láti wá jẹ́ kí ẹ mọ̀ kí ẹ lè kọ́ dáadáa láàárín àwọn akẹgbẹ́ yín, a sọ di orin léyìí tí yóò ràn yín lọ́wọ́ láti tètè mọ̀. Ṣé ẹ ti ṣe tán kí a kọ orin náà àbí ẹ tí ì ṣe tán? Ẹ ti ṣe tán? Ó yá, ẹ máa bá mi ká lọ. Orin náà lọ báyìí. Ṣẹẹrẹ èrèlé ẹrẹ́nà, igbe èbìbí òkúdu, agẹmọ ògún ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà bélú ọ̀pẹ. Ṣé ká tuntun kọ lẹ́ẹ̀kan sí i? Ó dáa náà. Ṣẹẹrẹ èrèlé ẹrẹ́nà, igbe èbìbí òkúdu, agẹmọ ògún ọ̀wẹ́wẹ́, ọ̀wàrà bélú ọ̀pẹ. Ẹ ṣeun. Mo lérò wípé orin yìí á ràn yín lọ́wọ́ láti mọ bí a ṣe ń ka àwọn oṣù ní èdè Yorùbá. Ẹ má gbàgbé láti fi fọ́nrán ìránṣẹ́ sí àwọn akẹgbẹ́ yín kí àwọn náà lè mọ̀, kí wọ́n jàǹfààní nǹkan tẹ́yin náà tẹ́tí mọ̀. Ẹ ṣé púpọ̀. A tún máa padà ríra wa láyọ̀ o.